ẹ̀yin èèyàn mi ṣàlàáfíà lẹ wà ẹ kú ọjọ́ mẹ́ta. Nǹkan tá a fẹ́ sọ lénìí nípa nǹkan kan tí wọ́n fi kọ́ wa nígbà tá a wà ní kékeré ni, nígbà tí à ń lọ sí jẹ́lé òsinmi. A ajá, B bàtà, D dòjé. Ṣé ẹ rántí? Ó yá, ẹ jẹ́ ká rán ara wa létí. Bẹ́ẹ̀ ni, A ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ, F fìlà, G gèlè, B gbàgùdá, H haúsá, I igi, J jagunjagun, K kìnìún, L labalábá, M màálù, N nàngúdù, O ògòǹgò, Ọ ọ̀gẹ̀dẹ̀, P pàkúté, R ràkúnmí, S sálúbàtà, Ṣ ṣágo, T tafàtafà, U úkùúkù, W wàhálà, Y yànmùyànmú. Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe kọ́ wa nìyẹn. Àwọn ABD yìí òun ni ó jẹ́ ìpìlẹ̀ fún èdè Yorùbá ní kíkà àti ní kíkọ. Tí a bá mọ̀ ọ́, ẹ jẹ́ kí a máa rán ara wa létí. Tí a ò bá mọ̀ ọ́, ẹ jẹ́ kí a kọ́ ọ, kí a fi sí ọkàn, kí a tún fi kọ́ àwọn ọmọ wa, kí àwọn náà kí wọ́n lè mọ̀ A ajá, B bàtà, D dòjé, kí wọ́n máa fi ṣe orin, kí wọ́n máa kọ, nítorí pé ìpìlẹ̀ Yorùbá kíkọ àti kíkà ni.